adúmáradán arẹwà tó rẹwà bí egbin. ọlọ́jọ́ ìbí òní o arẹwà obìnrin ni. àpáta dé àpáta pàrẹwì dé kankaná tó kán orin ewé èyí dára tuntun yọ. òní lọ́jọ́ ìbí ọmọlára ọmọ Benjamin mo wò pé kí n dẹnu dákẹ́ òwúlò. ọlọ́jọ́ ìbí òkú oríire ọdún ọjọ́ ìbí rẹ tòní tó tún bá ọ láyé. adúmáradán olóríire ṣéwélé alálùbáríkà ọmọ. ó yẹ wá máa gbọ́ bọ́ tí ń koríkì ilé bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọmọ Mọdákẹ́kẹ́ àkọ̀ráyè ìwọ lọmọ Òkútẹ̀lúdò ìwọ lọmọ Akínlójú ogun. Mọdákẹ́kẹ́ ọmọ arógun mọ̀sà ọmọ ogun so wápọ̀ ní Mọdákẹ́kẹ́ ilé ọmọ tó fìjà gbòde ọmọ bíjẹ́ kò bá sí mọ́ máa lọ tẹ̀lú ìjà kẹ́jẹ́ tó mọ̀ wá máa wòran bàbá ẹni tó wá máa tọ́ mi. ọmọ ẹ̀yà akọ̀ tí ń bọ̀ bí ènìyàn ẹ̀yà akọ̀ dákú mọ́ bá mi jà wọn ò ṣe bí torí ọmọ ẹni ṣe bí lẹ́yìn yọ lójú jẹ ọmọ ẹ̀yà akọ̀ dákú mọ́ bá mi jà wọn ò dalẹ̀ èèyàn tó bá dalẹ̀ lẹ́yìn yọ lójú jẹ ẹnẹyà kọ́ bá gbè ní lówó ẹnẹyà kọ́ bá gbè ní bímọ ẹnẹyà kọ́ bá gbè ní soríire ọmọ olórí bàbá ẹni là kú sí ọmọ ọ̀gbàgbà tí ń dára alẹ́ gbèrò ọ̀nà ọmọ omi tẹ́rẹ́ tí ń dàgbára lọ́wọ́ àṣebí happy birthday to you ó sọdún èyí wàá ṣèmí yìí sí lágbára lọ́wọ́ olúwa ọba èèyàn tó bá ní kó mọ́ sàmọ́dún ẹ̀yà kàlà ni ó máa sì kú wọn ẹni tó bá ní kó mọ́ pẹ̀ láyé onítọ̀hún ọrùn ẹni tó bá ní kó mọ́ pẹ̀ láyé ọrùn á máa wo onítọ̀hún ní bẹ́ẹ̀ ni tó rù sìmẹ́ǹtì mẹ́fà pọ̀ happy birthday to you ọmọlára and I wish you long life and prosperity.